Ẹ kú dédé wòye o ẹ̀yin èèyàn wa. Ètò Yorùbá Pọ́nbélé ló tún pòde lónìí. Abala karùn-ún rèé lórí fọ́nrán àmì ohùn wa tí a ti ń kọ́ bọ̀ láti fi fọ́nrán bíi márùn-ún sẹ́yìn. Lónìí a ó fi àmì ohùn lé àwọn oúnjẹ agbègbè wa. Oúnjẹ pọ̀ lágbègbè wa ṣùgbọ́n àwọn tí mo lè rántí lásìkò yìí ni mo kọ jáde yìí. Kábẹ̀ láti iyán lóúnjẹ, ọkà lóògùn, iyán remí, ọkà rédò, àmàlà dòdòdò, láfún mímí, ẹ̀bà dòdò, túwó mímí, fùfú tòmí, iṣu àsáró dòmímí, ìkọ́kọrẹ́ dòmíremí, ìkọ́kọrẹ́ ọlọ́mọlábẹ́ èbí rípò dò èbí rípò, mọ́sà mídò, ègbò dòré, ẹ̀wà dòdò, ìrẹsì dòrédò dòrédò, gàárì dòdòmí, ẹ̀pà dòdò, àwùjẹ remíre, òtílí dòmímí, ẹ̀fọ́ dòmí, ilá remí, ewúro remíre remíre, kókò mídò, èsúrú dòmímí, ànàmọ́ dòdòmí, ọ̀dùnkún dòdòmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti iyán remí, iyán lóúnjẹ, ọkà lóògùn rédò, ọkà náà ni wọ́n ń pè ní àmàlà dòdòdò. Wọ́n sì tún máa ń pe bàbà ní ọkà bàbà, láfún mímí, èlùbọ́ tí wọ́n ṣe látara ẹ̀gẹ́ nìyí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà èlùbọ́ tí wọ́n ṣe látara aṣu ni wọ́n ń pè ní àmàlà àbí ọkà. Ẹ̀bà ẹ̀gẹ́ náà ni wọ́n ti ṣe dòdò dòdò, túwó àgbàdo ni wọ́n fi ṣe túwó. Wọ́n á lọ̀ ọ́ tí ó gbẹ, òun náà rí lẹ́búlẹ́bú bí èlùbọ́ ni ṣùgbọ́n àgbàdo ni wọ́n fi ṣe òun. Fùfú ẹ̀gẹ́ ni wọ́n fi ṣe. Iṣu àsáró látara iṣu ni wọ́n ti fi ń ṣe àsáró. Wọ́n gún iṣu yẹn tí ó kúnná, wọ́n da ata sí, wọ́n da àlùbọ́sà sí, wọ́n fèpo sí, yóò wá di àsáró elépo rẹ́bẹ́rẹ́bẹ́. Òun lọmọ ìyàwó lọ ní jígbé. Ìkọ́kọrẹ́ dòmíremí, oúnjẹ àwọn Ìjẹ̀bú yìí a máa dùn púpọ̀. Kókò ni wọ́n fi ṣe. Wọ́n rin kókò, wọ́n fi ata, wọ́n fi epo, wọ́n fi edé, wọ́n fi ẹja, wọ́n fi oríṣiríṣi nǹkan sí kó lè dùn lẹ́nu. Mo ti jẹ púpọ̀, mo bá àwọn Ìjẹ̀bú ṣe, mo bá wọn rìn, mo bá wọn mulẹ̀, mo bá wọn sùn, mo bá wọn jí. Èèyàn dáadáa ni wọ́n. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ìkọ́kọrẹ́ èbìrìpò, oúnjẹ wọn ní pàápàá jùlọ ní Ṣàgámù. Kókò náà ni wọ́n fi ṣe. Wọ́n rin kókò, wọ́n wá pọ́n sínú ewé, wọ́n wá da sórí iná bíi pé wọ́n pè lérí iná bíi pé wọ́n ń ṣe ọ̀lẹ̀ tí ó wá dì bí ìgbé tó bá ń jẹ́ wà máa fi jẹ ọbẹ̀ nínú ìbìrìpò. Mọ́sà àgbàdo ni wọ́n fi ṣe òun. Mídò mọ́sà, ègbò dòré, ẹ̀wà dòdò, ìrẹsì gàárì dòdòmí, ẹ̀pà dòdò, àwùjẹ eléyìí náà dàbí ẹ̀wà ṣùgbọ́n kì í ṣe ẹ̀wà, máa ń pẹ́ kó tó jiná. Òun náà máa ń pẹ́ kó tó jiná bí ọ̀tílí náà ni. Irúfẹ́ ẹ̀wà ọ̀kan ní jẹ́ ọ̀tílí, òun máa ń pẹ́ kó tó jiná, kódà wọ́n máa kéṣe sínú ẹ̀ kó tó lè rọ̀. Àwùjẹ ó dàbí ẹ̀wà ṣùgbọ́n kì í ṣe ẹ̀wà, máa ń pẹ́ kó tó jiná. Ọ̀tílí ìran ẹ̀wà ni. Àwùjẹ remíre, ọ̀tílí dòmímí, ẹ̀fọ́ dòmí, ẹ̀fọ́ ni wọ́n fi jẹyán, wọ́n fi jẹ̀bà, wọ́n sì fi jàmàlà. Oríṣiríṣi ẹ̀fọ́ ló wà. Ẹ̀fọ́ ewúro wà, ẹ̀fọ́ yán wà, ẹ̀fọ́ ṣọkọ wà, ẹ̀fọ́ ògùnmọ́ wà, ẹ̀fọ́ òdú wà, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ó wà. Jẹ́dẹ́ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágúró. Ìyàtọ̀ dágúró àti tẹ̀tẹ̀ ó ní pé tẹ̀tẹ̀ ò lẹ́gùn, dágúró lẹ́gùn. Dágúró ò ṣe é jẹ, jẹ́dẹ́ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágúró bẹ́ẹ̀. ilá remí wọ́n fi jẹ̀bà náà ni wọ́n sì ti fi jàmàlà. Ewúro làgbà igi
gbogbo igi ẹ bọ̀wọ̀ fẹ́ ewúro ewúro làgbà igi kókò ni wọ́n fi ṣègbìrìgbò ni wọ́n fi ṣe kọ́kọ́rẹ́ èṣùrú ẹni tó bá fi fún ọmọ ọlọ́mọ kúrú náà á sì fi iṣu èṣùrú ṣàná fún wọn èṣùrú kì í ṣe iṣu tí wọ́n mú relé àná bẹ́ẹ̀ ni ànàmọ́ dòdò ní ọ̀dùnkún ànàmọ́ dàdùjù ọ̀dùnkún dàdùjù ó kọlé àná kò lọ àbí ká pé èṣùrú ṣàṣejù ó kọlé àná kò lọ ibi ni wọ́n fàdàgbé ètò mi rọ̀ sí lónìí ọlọ́bẹ̀ oníyan ẹ ṣé ọlọ́bẹ̀ ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ jí ọjọ́ kà ẹ ṣé ẹ̀kọ́ àìbínú àṣàmú kan relé bàbá rẹ̀ ó dìgbà kan náà nílọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi a sì nílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò ó dàbọ̀ ẹ̀yin láà máa bá ẹ̀yin náà lẹ́ẹ̀mọ̀ rí ó dàbọ̀.